Númérì orí kejìlélọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlélógójì. Ǹjẹ́ àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì ní ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn, wọ́n sì rí ilẹ̀ Jásérì àti ilẹ̀ Gíleádì, sì kíyèsí ibẹ̀ náà ibi ohun ọ̀sìn ni. Àwọn ọmọ Gádì àti àwọn ọmọ Rúbẹ́nì sì wá, wọ́n sì sọ fún Mósè àti fún Eleasari àlùfáà àti fún àwọn olórí ìjọ pé, Atarotu àti Diboni àti Jásérì àti Nimra àti Hesboni àti Eleale àti Sebamu àti Nebo àti Beoni, ilẹ̀ náà tí Olúwa ti kọlù níwájú ìjọ Ísírẹ́lì, ilẹ̀ ohun ọ̀sìn ni, àwa ìránṣẹ́ rẹ̀ sì ni ohun ọ̀sìn. Wọ́n sì wí pé, bí àwa bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ̀, jẹ́ kí a fi ilẹ̀ yìí fún àwọn ìránṣẹ́ rẹ̀ fún ilẹ̀ ìní, kí ó má sì ṣe mú wa gòkè Jọ́dánì lọ. Mósè sì wí fún àwọn ọmọ Gádì àti fún àwọn ọmọ Rúbẹ́nì pé, àwọn arákùnrin yín yóò hà lọ sí ogun, kí ẹ̀yin kí ó sì jókòó níhìn-ín. Èéṣe tí ẹ̀yin fi ń tan ọkàn àwọn ọmọ Ísírẹ́lì níyànjú àti rékọjá lọ sínú ilẹ̀ tí Olúwa fi fún wọn? Bẹ́ẹ̀ ni àwọn bàbá yín ṣe nígbà tí mo rán wọn láti Kádésì Báníà lọ láti wo ilẹ̀ náà. Nítorí pé nígbà tí wọ́n gòkè lọ dé àfonífojì Ẹ́skólù tí wọ́n sì rí ilẹ̀ náà, wọ́n tan ọkàn àwọn ọmọ Ísírẹ́lì níyànjú kí wọn kí ó má lè lọ sínú ilẹ̀ tí Olúwa fi fún wọn. Ìbínú Ọlọ́run sì rú sí wọn nígbà náà, ó sì búra wípé, nítòótọ́ ọ̀kan nínú àwọn ọkùnrin wọ̀nyí tí ó gòkè láti Íjíbítì wá láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, kì yóò rí ilẹ̀ náà tí mo ti búra fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù, nítorí tí wọn kò tẹ̀lé mi lẹ́yìn pátápátá. Bí kò ṣe Kálébù ọmọ Jefune, ọmọ Kenisi àti Joṣua ọmọ Núnì, nítorí pé àwọn tí ó tẹ̀lé Olúwa lẹ́yìn pátápátá. Ìbínú Olúwa sì rú sí Ísírẹ́lì, ó sì mú wọn rìn kiri ní aginjù ní 40 ọdún, àti gbogbo ìran náà tí ó ṣe búburú lé ojú Olúwa fi run. Sì kíyèsí, ẹ̀yin dìde ní ipò bàbá yín, ìran ẹlẹ́ṣẹ̀, láti mú ìbínú gbígbóná Olúwa pọ̀ sí ní Ísírẹ́lì. Nítorí pé bí ẹ̀yin bá yí padà kúrò lẹ́yìn rẹ̀, òun ó sì tún fi wọ́n sílẹ̀ lé aginjù, ẹ̀yin ó sì run gbogbo àwọn ènìyàn yìí. Wọ́n sì súnmọ́ wípé, àwa ó kọ́ ilé ẹran níhìn-ín fún ohun ọ̀sìn wa àti ìlú fún àwọn ọmọ wẹ́wẹ́ wa, ṣùgbọ́n àwa tìkálára wa yóò di ìhámọ́ra wa gírí níwájú àwọn ọmọ Ísírẹ́lì títí àwa ó fi mú wọn dé ipò wọn. Àwọn ọmọ wẹ́wẹ́ wa yóò sì máa gbé inú ìlú olódì nítorí àwọn ará ilẹ̀ náà. Àwa kì yóò padà bọ̀ sí ilé wa títí olúkúlùkù àwọn ọmọ Ísírẹ́lì yóò fi ní ilẹ̀ ìní rẹ̀, nítorí pé àwa kì yóò ní ilẹ̀ ìní pẹ̀lú wọn ní ìhà ọ̀hún Jọ́dánì tàbí níwájú, nítorí tí àwa ní ilẹ̀ ìní wa ní ìhà ìhín Jọ́dánì ní ìhà ìlà oòrùn. Mósè sì wí fún wọn pé, bí ẹ̀yin ò bá ṣe èyí, bí ẹ̀yin ò bá di ìhámọ́ra níwájú Olúwa lọ sí ogun, bí gbogbo yín yóò bá sọ̀kalẹ̀ Jọ́dánì ní ìhámọ́ra níwájú Olúwa, títí yóò fi lé àwọn ọ̀tá rẹ̀ kúrò níwájú rẹ̀, tí a ó sì fi ṣẹ́ ilẹ̀ náà níwájú Olúwa. Lẹ́yìn náà ni ẹ̀yin ò padà, ẹ̀yin ò sì já láìlẹ́ṣẹ̀ níwájú Olúwa àti níwájú Ísírẹ́lì, ilẹ̀ yìí yóò sì máa jẹ́ ìní yín níwájú Olúwa. Ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, kíyèsí, ẹ̀yin dẹ́ṣẹ̀ sí Olúwa, kí ó sì dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Ẹ kọ́ ìlú fún àwọn ọmọ wẹ́wẹ́ yín àti agbo fún àgùntàn yín, kí ẹ sì ṣe èyí tí ó ti ẹnu yín jáde wá. Àwọn ọmọ Gádì àti àwọn Rúbẹ́nì sì sọ fún Mósè pé, àwọn ìránṣẹ́ rẹ̀ yóò ṣe bí Olúwa mi ti fi àṣẹ lélẹ̀. Àwọn ọmọ wẹ́wẹ́ náà àti àwọn aya wa, agbo ẹran wa àti gbogbo ohun ọ̀sìn wa yóò wà níbẹ̀ ní ìlú Gíleádì. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ̀ yóò gòkè odò, olúkúlùkù ní ìhámọ́ra ogun níwájú Olúwa láti jà bí Olúwa mi ti wí. Mósè sì pàṣẹ fún Eleasari àlùfáà àti fún Joṣua ọmọ Núnì àti fún àwọn olórí ilé baba àwọn ẹ̀yà ọmọ Ísírẹ́lì nípa tiwọn. Mósè sì wí fún wọn pé, bí àwọn ọmọ Gádì àti àwọn ọmọ Rúbẹ́nì yóò bá yín gòkè lọ Jọ́dánì, olúkúlùkù ní ìhámọ́ra fún ogun níwájú Olúwa, tí a sì ṣẹ́ ilẹ̀ náà níwájú yín, ǹjẹ́ kí ẹ̀yin kí ó fi ilẹ̀ Gíleádì fún wọn ní ìní. Ṣùgbọ́n bí wọn kò bá fẹ́ bá yín gòkè odò ní ìhámọ́ra, ǹjẹ́ kí wọn kí ó ní ìní láàrin yín ní ilẹ̀ Kénáánì. Àti àwọn Gádì àti àwọn ọmọ Rúbẹ́nì dáhùn wípé, bí Olúwa ti wí fún àwọn ìránṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni àwa ó ṣe. Àwa ó gòkè lọ ní ìhámọ́ra níwájú Olúwa sí ilẹ̀ Kénáánì,
kí ìní wa ní ìhà ìhín Jọ́dánì kí ó lè jẹ́ tiwa. Mósè sì fi ilẹ̀ ọba Síhónì ọba àwọn ọmọ Ámónì àti ilẹ̀ ọba Ogu ọba Báṣánì fún wọn, àní fún àwọn ọmọ Gáàdì àti fún àwọn ọmọ Rúbẹ́nì àti fún ààbọ̀ ẹ̀yà Mẹ́násè ọmọ Jósẹ́fù ilẹ̀ náà pẹ̀lú ìlú rẹ̀ ní agbègbè rẹ̀, àní ìlú ilẹ̀ náà yíká. Àwọn ọmọ Gáàdì sì kọ́ Dídónì àti Atarotu àti Aroeri àti Atrotu Sofani àti Jaseri àti Jogbeha àti Beti-Nira àti Beti-Harani, ìlú olódi àti agbo fún àgùntàn. Àwọn ọmọ Rúbẹ́nì sì kọ́ Esboni àti Eleale àti Kiriataimu àti Nebo àti Baali-Meoni. Wọ́n pààrọ̀ orúkọ wọn àti Sibma, wọ́n sì sọ ìlú tí wọ́n kọ́ ní orúkọ mìíràn. Àwọn ọmọ Makiri ọmọ Manase sì lọ sí Gileadi, wọ́n sì gbà á, wọ́n sì lé àwọn ọmọ Amori tí ó wà nínú rẹ̀. Mósè sì fi Gileadi fún Makiri ọmọ Manase, ó sì jókòó nínú rẹ̀. Jairi ọmọ Manase sì lọ, ó sì gba àwọn ìlú wọn, ó sì sọ wọ́n ní Alfotu Jairi. Nóbà sì lọ, ó sì gba Kenati àti àwọn ìletò rẹ̀, ó sì sọ ní Nóbà nípa orúkọ ara rẹ̀.